bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó bá gbé ní ṣubú. Èèyàn kan náà ló máa gbé. Èèyàn kan náà ló máa gbé. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ká sọ pé tákù kọ́ni lẹ́sẹ̀ ó gbé ní ṣubú. Ìyá tún dìde náà padà ní ọ̀gá mi. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ẹ ó fi kára wájú ilé ìwé ẹyin lọ́gbọ́n ni. Ó fi kéré ẹ̀yìn lọ́gbọ́n ni. Káwọn má bàa ṣubú. Ìgbà bá kọ́ni lẹ́sẹ̀ tí ènìyàn ṣubú. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Stop it. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Èmi ò mọ gbogbo owó yan. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Parí òwe yìí. Wá so. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kejì kò ní kọ́ni lẹ́sẹ̀. Ìgbà kejì kò ní kọ́ni lẹ́sẹ̀. Àgbà inú òmù wò. Parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. À ń bojú wẹ̀yìn. Fúnkẹ́. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kan náà ló máa gbà yín. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Will you keep quiet? Bí ìgbà kan bá dé tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Àbá ẹyin dà ẹ mú wa. Bí ìgbà kan dé tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Gbogbo tó kọ́ni lẹ́sẹ̀ Tó gbé ní ṣubú. tó gbé ní ṣubú. Ìgbà kan lè wà láti gbé ní ìdè. Ìgbà kan lè wà láti gbé ní Ìdè. ìdè. Bí ìgbà kan bá dé tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kan tún wà láti gbé ní ìdè sókè padà. Ìjọba parí òwe yìí. Àwọn ilé ò lè mú. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kan wà á gbé. Máa ń pọ́ mi bẹ̀ lọ. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìjọba parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kan wà á gbé ní dìde. A parí òwe yìí. Bí ìgbà kan bá kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Oníkálukú wọ́n ti sọ tiwọn. Ẹ bá wa parí òwe yìí. Bí ìgbà kan bá dé tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Bí ìgbà kan bá dé tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Kí ni ìparí ẹ̀? Ó yẹ bá wa parí ẹ̀. Kẹ́ tó wá bá wa parí ẹ̀, ó yẹ máa subscribe sí. Ẹ subscribe sí Bembeyeke Comedy. Ẹ tẹ notification bell yẹn, option all. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke Comedy ó yàtọ̀. Ẹ pín dáadáa fáwọn èèyàn. Ẹ comment sí comment section ká mọ ìparí òwe tí yín gangan. Yọ̀dá ìparí òwe yẹn rèé. Bí ìgbà kan bá dé tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú. Ìgbà kan dé ènìyàn á sì dìde. Ìgbà kan dé ènìyàn á sì dìde. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù. Òwe báyìí òun la fi wà. Ìtumọ̀ ni wípé kò sí lálá kan tó ròkè ilẹ̀ ló ń bọ̀ àti pé ipò nǹkan ò dúró títí sójú kan, ipò nǹkan máa ń yí padà. Bí àbá ń jẹyàn lónìí kò túmọ̀ sí pé ọrọ̀ ò lè wá lọ́la. Àwọn olóyìnbó máa ń sọ pé no condition is permanent. Ìyẹn ni pé kò sígbà kankan tó wà bẹ́ẹ̀ títí. Ó kàn lè wà bákan náà títí. Nǹkan máa yí sọ́tún yí sósì ni. Òwe lẹ́ṣin ọ̀rọ̀. Ìran Yorùbá gbọ́n pọ̀, àwọn bàbá wa sì gbọ́n púpọ̀. Ó yá ẹ bá wa subscribe síbẹ̀ ṣé ń wò yìí. Ẹ share dáadáa fáwọn ẹlòmíì.
ẹ wá mọ̀ nǹkan ó ṣe pàtàkì ká máa ṣàtìlẹ́yìn fún sponsorship lórí ìkànnì yìí àti lórí content tá a gbé dání ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ fáwọn míì tá à ń bá pàdé pápá àwọn míì tó ń gbà á tèmi tí ń tòótọ́ Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí ẹ tún ti wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́ ó yá ẹ máa share ẹ̀ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.